Yeah. Mo bẹ̀ ẹ káàárọ̀ ẹ má bínú ẹ káàárọ̀ ẹ káàárọ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin pé ẹ̀bẹ̀ ni mo kọ́ ń bẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá. Mo tún wá bẹ̀ gbogbo ẹ̀yin òṣèlú ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbàlẹ̀ sọ pé ó ń bọ̀ àwọn ládẹ́dẹ́ o. À ń pariwo ó ń bọ̀ ó ti wá súnmọ́ wa báyìí o. Kódà ó ti wà ní góńgó mú wa báyìí. Gbogbo ohun tí olóyè Ìgbòho Sunday Ìgbòho ń sọ ńjọ́ kìíní àná ṣe kó ti ń ṣẹlẹ̀ báyìí o. Gbogbo ohun tí Koiki Media ń sọ láti UK níjọ́ kìíní àná ṣe kó ti ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo ohun tí bàbá Bánjí Akíntóyè sọ níjọ́ kìíní àná ṣe kó ti ń ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá tó bá tó àsìkò àwa ọmọ Yorùbá àwọn ọmọ ọkọ Yorùbá tí kìí ṣe ọmọ àlè ní kojú ìjà sáwọn Fúlàní mọ́. Ẹ̀yin là ń bọ̀ àbá o. Ẹ̀yin ọba aládé àti ẹ̀yin olóṣèlú Yorùbá tẹ́ ẹ lajú ilẹ̀ títà lùbọ̀ ń kò wọ́ báyìí tẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀rọ̀ kan báyìí. Ṣé ẹ rí ẹ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀ kínní mo ya international passport mi mo ní mi ò ní gba Nigeria passport mi dey never gbà in my life mi ní never gbà. Túnjí Òjó àbílẹ̀ pé tẹ́ gbé síbẹ̀ náà ẹ wo bóyá ń gbówó lé ẹ bóyá ń ṣe ẹ bóyá ń gbówó lé tí ó yà pé orí gbogbo yóò pé èèyàn ọba aládé ẹ wá lajúlẹ̀ nísìn ẹ pé àti respect orí adé àfẹ́ abọ̀ fórí adé àfẹ́ jẹjú orí adé rárá bọ̀ tó ti ń lọ síbi tí ó ti máa lápẹẹrẹ tí ẹ bá tètè ṣe àpéjọ àbí àpérò yín kẹ́ ṣe mítìnì yín bí yóò bá ṣe máa bọ́ kúrò lóko ẹrú. Ẹ ṣe mítìnì kẹ́ ṣe àpérò gbogbo yín kẹ́ ṣe mítìnì bí yóò bá ṣe máa kúrò lóko ẹrú. Ẹ lọ bá Tinubu ẹ lọ bá kẹ́ lọ sọ fún ọmọ olódòdẹ àwọn ìran tó jẹ àwọn ìran ẹ̀ ń jẹ̀yà ojú ń pa àwọn ọ̀rọ̀ ẹ̀. Anybody ṣe àmọ́ kókó ṣe kà ń ṣe náà. Anybody ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè jẹun ẹ̀ẹ̀mejì dé bí wọ́n máa jẹun ẹ̀ẹ̀mẹ́ta èdè. Gbogbo kan wọ́n. Yẹn gbogbo àwọn tẹ́ ń bu àwọn olórí burúkú ọmọ Yorùbá gbogbo àwọn tẹ́ ń sọ̀rọ̀ sí Koiki Media Ìgbòho Òòṣà ó ní nǹkan tó ń gbé nínú àwọn ọmọ Yorùbá. Káfí Ìgbòho lẹ̀ Koiki gọgọgọgọgọgọgọgọ Koiki ó ní nǹkan tó ń gbé nínú àwọn Yorùbá. Ṣé fámìlì gbogbo fámìlì wa ni? Ṣé kò lẹ́bí tiẹ̀ ni? Ẹ wá sọ gbogbo àwọn ohun ṣiṣẹ́ ẹ wá sọ mọ́dọ̀lẹ́ ẹ wá sọ àwọn ọmọdé lóṣó ẹ sọ ọmọdé aṣẹ́wó ìjùkọ́ tó bá ti jẹun. Ó ti ń bọ̀ ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ lásán tẹ́lẹ̀ bọ̀ tó ti wá dé báyìí. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá tí ẹ bá lọ ṣe mítìkẹ́ mọ́ bẹ́ẹ̀ máa kó ìran Yorùbá kò nínú oko ẹrú wàhálà máa ṣẹlẹ̀ gan wàhálà ṣẹlẹ̀ ẹni máa kó àkú ẹni máa kó àkú. Yorùbá nation nìkan ló lè ṣe o ẹ pé ọmọ olódòdẹ o ẹ bá ọmọ olódòdẹ sọ Yorùbá nation nìkan ló lè ṣe. Mo sọ yẹn mo dúró náà.